ọgbà tó bẹ̀rẹ̀ ló sọ pé ìbẹ̀rẹ̀ mú wa. ẹ̀yin tó jẹ́ ti kú lọ́ba èso ẹ bá yín lọ lóko alihamdulilayi ẹ̀ṣẹ̀ náà mẹ́wọ̀ọ́. lọ́bí yára iná káàbí ìṣẹ̀dá náà lọ. ọlọ́run ọba lọ sọ ní ìlọ́mẹ̀dọ̀ jí náà ó. ẹ̀ka tẹ́lẹ̀ ọ̀rọ̀ àdàṣẹ́ lè rí. àjíbọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́ta àgbà ó tẹ̀lé lọ́ta. Ìrọ̀rùn ní gbogbo tèmi, gbogbo tí bá ti wí, gẹ́gẹ́ bí màá jì ìnáwó, kò sí lójú. Ìrọ̀rùn ní kọ́lá ń bèrè kò hàn. Ẹgbẹ́ ká, ẹgbẹ́ wá, láti ẹgbẹ́ ká, ẹgbẹ́ wá, òjìjú. Bí ẹ̀sùn ẹgbẹ́ máa sọ̀rọ̀, orúkọ náà, máa sọ ní ẹgbẹ́ bá ti yá. Wọ́n ní wọ́n ti sọ káwọn jìnnì tó.
tó bá yẹ kó tó fi sẹ́lá pa. Ìyá ọmọ kan lè ra mi lọ ṣáájú ọ̀dọ̀ ọlọ́run bá gbogbo olóògùn sẹ́yìn. Ẹni tí òkú tó lé bẹ́ẹ̀ sí ẹ̀ ẹ̀ lórí ìgbẹ́ sáà. Ṣé bí bàbá rẹ̀ ní sílẹ̀ àtàkùn? Thank you.